Oh,
Good afternoon, everybody. Moki gbogbo eyin ololufe mi. Good afternoon. Welcome online. Share my video as you are coming online. Share the video as you are coming online now. Share my video. Yeah.
foriko gbogbo eyin ota mi eyin ota mi e o pada foriko eyin ota mi e o pada foriko everybody. Once again, I greet every one of you. Welcome online. Today we are talking about Ori Bibo. What are the importance of appeasing head? Kila mbori fu opolopo ni won ni kin bori won ni kin bori kini se ti Ori Bibo nse ninu aye eyan kini anfani to wa ninu ka bori kilo ore ta ma ri ninu ka bori. Please, I'm not in hurry. For all of you that be asking, you ba wo le ma bere. Please, if you don't have data, you can switch it off now. Watch it later. Because I'm going to take a lot of time today. I'm going to explain everything for you guys. So please, if you want to follow me, just follow me. Join me now as you are watching me. I want everybody to come online before I start this program. Please, come online and share this video for everybody to see. Share my video. May God bless you as you are sharing it. Share my video and come online.
importance of happy here kill and bori fun ti won ba ni ko lo bori e ki ni se to se gaga mo se yemi ya to si bori lo gbara ro ori la tona fun eja kini anfani to wa ninu ka bori ki lo re to wa leyin bori many of you are just hearing here mo tumo e. And I've added a lot of questions on it. That is why I choose the program to do today. Ah!
Once again, mo kin ku asiko yi akole oro wa leni o da lori ori bibo ki la npe ni ori bibo. Many of you let it gbo pe lo bo ori e, many of you let it gbo wu pe lo bo iseda e, many of you let it gbo wu pe go and piece your head, go and piece your creator. Some of people ti won ba gbo o ma nda bi ala loju won. Kini itumo e?
kini ori bibo ikan ki lo jamo ti a ba bori ki lo ma sele kini anfani to wa ninu ki a bori. That is where I'm going today. Please give me 5 minutes before I start this program, but please share my video. Share this video as you are coming online now. Share the video. Or what any concon if you share a video of me, and if I want when if you book woman. Or what am I if you share a video of me, and if you go let I ban me, then you talk with you, you parry, no like where share a video of me. One, you bought that for send on only. But you don't want me, Lenny, you don't want me on the phone. It is if you buy me or should collect on who did. Please share the video now as we are starting this program. We are starting it anytime from now. What is the importance of appeasing earth? Why are we appeasing our creator? Why are we appeasing our head? Hello, me only if you go by a share of you. Should not go better, no worry. Oh, but don't you have to tell me my Jeff kind day? Nitori pe ibi kan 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 ni gbogbo ibi kan ni gbogbo wa ti yan ri sugbon ayan mo ni kaniku ototo ni. That is where we are going today. Share this video as you are coming online. Share my video. Se eyan ba gbo egungun to gbo gbogbo nkan ti o ba gbo eleda e ti o ni o ba ti gbe eyan is a waste. Please share the video. As we are starting this program, mo ro gbogbo eyin ololufe mi lokunrin ati nobirin mo fe ki e fi okan ke fi ba mi lo odun ni mimi ki sai mo foloko emi ni yeye osobukola olomi tutun are oba obirin alaala isese agbaye olori abi ogbo ni Lagos State aborigin
mo ki gbogbo wa lekan si pe a ku osu tuntun osu October to da si meta leni mo wa pa ase irorun pelu agbara ase tin gbe inu emi pe ki osu yi ko to de laji gbogbo oju te nwo mi e gbe gba ope gbogbo oju te nwo mi gbogbo ibi kankan ti bata ti tayin lese Eledumare ba mi bororo ti mura si gbogbo rerere te tin le lati bere odun yi ti o teyin lowo ki osu to de laji Eledumare ba mi se fun yin. Today we are talking about why are we abusing our head? Kila mbori fun. On my DM, I have many messages. Some people will just call me. Yeah, yeah, somebody call me that you abuse my head. Somebody call me that kilo bori me. Why ti mo se mbori? Kini idi ti ori bibo se je dandan. Ti a ba wa bori anfani wo la ma ri nbe. Anfani ta ma ri ninu ki abori o po yato si wipe ori je oba ara ori ni atona fun gbogbo ara to kun ti a ba ge ori kuro lara ko si okutu ara o ni tu kokan ko ni ise to fe se mo be gele ni oro ori ni ti won ba ni ki o lo bo eleda e o possible boya eleda yen ti gba bodi boya awon ogun kan wa to ye ki ori e ti se fun e ti o se boya o ti je iwo eleda e ti won ba ni ko robo ori won ni ko robo ise da e ki o le ki ona le la ki gbogbo n ko le lo bo se yo ko lo ijoba keni enesi ore yeye o long time e kujo meta adepoju bukola motunayo thank you my sister bakari rashid I greet every one of you gbogbo yin ni mo kimi lolori eni koko as I was saying ori je eya ara ti o ni agbara pupo opolopo ani mo ti sogun sogun mo ti se gba gbogbo nkan ni mo ti se sugbon ko je se nje e bere lowo ori ke to se ti ori o ba si leyin eyan ti eyan ba fi odidi yara kan to ba fi se ile ogun ti ori o ba si leyin e ko le sise ti eyan ba fi odindi inu le odidi ile to ba fi si ko ogun jo ti ise dai o ba ti ro mo awon ogun to nse ko le sise lara e ki eyan to se ohun o gbodo bere lowo ori anti latifa bisola wa alafia ni gbogbo won wa thank you very much sir won ti yin na nkan be ma gege bi mo se n ba ro mi lo ki eyan fi gbogbo ile ko fi se ogun ti iseda e o ba ti ro mo ko le sise ki la wa n pe ni pe ki eyan bo eleda e ohun ti a n pe ni keyan bo eleda ni pe keyan pe iseda won pe iseda e won a koko to bori fun e won ma koko bere pe ki le eleda lagbaja gba ki le eleda tamedu fe ti jo a fi bijo tayo a fi bayo ti gbogbo nkan a fi lo bo se ye ko lo ohun ti eleda yen ba gba ohun la ma wa pe eleda yen a ma pe to ba lo soko ade to ba lo sodo abo to ba lo si orígun mẹrin àgbáyé a máa pè wá a máa wá bọ ẹlẹ́dà yẹn a máa wá fun ní jẹ àti mú kí ẹlẹ́dà yẹn kó lè gbé ẹni tí a bọ fún kí orí ẹni yẹn kó má bàa gba ìbọ̀dẹ̀ kí ló máa ń fà á tí orí ẹni fi ń gbà bọ̀dẹ̀ tí ni tí o bá bọ ẹlẹ́dà ẹ ó di dandan kó rí gbà bọ̀dẹ̀ ẹlẹ́dà tó o fún lóúnjẹ tó o fún ní jẹ àti mú ti o eni to wa fe sa si e ki won to sa si eyan laye won gbodo bere lowo ori eni yen ti an ba fe se ogun ikati eyan won akoko ni e bere oruko e atoruko iya e
won ki fi oruko atoruko iya se nkan meji ju pe won ma fi nbere lowo iseda eni iseda lagbaja omo lagbaja ki lo ma gba taye lagbaja omo lagbaja ma fi baje ki lo ma gba ti aye lagbaja omo lagbaja ma fi daru ki lo ma gba ti aye lagbaja omo lagbaja ma fi serere owo eleda na ma ti koko bere to ba wa je eleda to nfun lo nje to nfun ni mumu ni gbogbo igba ni ko wa ni gba ko ni gba bode ti e nitori pe gbogbo ti o ta fe fun iwo to ni ori o ti fun iyen la ma so wu pe won sogun se nikan wa lori eni yen o gba bode nitori pe eni yen nbo eleda e lore kore boya ki boya ota boya eni lo sese bori abose to koja lo bori o ti bere lowo eleda e iwo eleda mi ki lo fe kini wa gba sile aye mi a fi roju tona mi a fi raye tiju a fi bijo tayo a fi bayo fun mi o ti gbo eleyi o ti fun eleda e o waju ose keji awon ota wa fe sase e eleda lagbaja omo lagbaja ki lo ma gba taye lagbaja ma fi baje ko ni da won lohun nitori wu pe iwo gangan o ti toju eleda e sugba eleda ti won ni ko bo to bo eleda to ni ko fun lonje to fun lonje awon kan ti ota ba pe lagbaja wa o awon kan ti ota ba pe lagbaja wa o mo fe pa lagbaja mo lagbaja ja o ki lo ma gba taye a fi bajo won kan lo ma down e fun mi ni bayi e fun mi ni bayi e fun mi ni bayi won wa sasin idi ta se ma so pe ori eniyan ti gba bode ti eniyan niyan ori mi o ni gba bode ti mi ori gbogbo yin o ni gba bode ti mi ti won ba ni ko lo bo eleda e ore ni won se e oni bi kan to ti se to ti o ti gba se ise da e ti won fe ki ogun yen wonu aye e na se ma ni lo bo eleda e ti won ba ni ko bo eleda e tete sa ere tete fi o kan poeji tete lo fun iseda e lo nje ore wa ninu ke eyan bo ori eyin meta le lo le alawo ke e fe lo se iru ogun kan na ki won de se ogun kan fun eyin meteta o le je lara eni akoko ko je lara eni keji ko ma je lara eni keta kini idi elede eni keta yen o le gba bode elede eni keta yen o le ma ba ogun yen lo eleda eni keta yen o ti le nidi ki won bo elomi ti won ba bo eleda ogun kankan o ni sise lara e opolopo ohun ti se da e lodi si ohun ni oyan laayo sugbon nigba to o ba bo ri bawo lo se fe mo iwo eleda e bawo lo se fe mo ohun teleda e o fe bawo lo se fe mo ohun teleda e fe when you hear somebody say go and piss your head ore ni eniyan se yin e ma ro pe boya babalawo fe je ku o fe jeja e ma ro pe babalawo fe je ran ti e ba bo babalawo a jeun ti e ba de bo babalawo a jeun elomi ani ro ni won fe jeun ni if you don't buy lie you can never buy truth elomi anu ohun ti raro ohun o ti e se kini kan mo ti na ba tan laso eje oni tan ni ekan ku igbese kan pere bayi lo ma debi re ayo e ti won ba ti fun eleda ile iwo eleda wa ma ti e ma da won lohun rona npa ma da won lohun eke na nse aye de n baje lo ori bibo je ohun to se pataki opolopo omo ologo lo ti ku togotogo opolopo eni orogun iya lo nse yin orogun baba lo nse yin ìjẹ́ ẹ ti bẹ̀rẹ̀ lọ́wọ́ orí yín gan ṣé kò ń sọ orí yín gangan ló ń takò yín tí orí bá ń takò yàn ó máa dàbí ìgbà tí wọ́n ṣàṣìyàn ni ó ti lè dé ọ̀dọ̀ olóore ẹ kó o débi tó olóore ti máa ràn ẹ́ lọ́wọ́ báyìí kó jẹ́ pọ̀ ọ̀dọ̀ olóore ẹ ló wà tí orí bá ń takò ẹ orí yẹn á gbé ẹ dìde ẹni tí orí ń takò ló ń lọ bá láàánú ẹ bóyá o fẹ́ lọ gba lẹ́tà bó fẹ́ lọ ṣiṣẹ́ ò ń wá iṣẹ́ lọ torí bá ń takò yàn ọ̀nà tó ní gbà takò yàn ó le gan o ìwọ tó ti ń wáṣẹ́ láti ọgbọ̀n ọdún ó wá jàjà pàdé aláàánú
o wa ni o da lo ba ore mi to wa ni keja o ma fun eni se o wa ko letter fun e pe lo si office bayi to ba ti de be ko fun eni bayi ni letter yi eni to fe lo ba eni to fe lo ba ni office iwo ati e pade ni bus stop boyo faragba e abi wo lo faragba abi o ta mi si e lara o bere pe buruku buruku o bere si ni tase o bere si ni gba blow yo ise mo ma gba yin ni blow ma se yin le se won pada laja o kuro nbe o wo nu office lo eni to fe lo fun ni letter lati gba isi bi ise ko o le sori re ohun lo ba lo tohun lo bu ni bus stop lo ba lori joko se ni pe ori ti ta ko already se ni pe le de gogogo ti gba bode okay sheri ona ti ori ma gba ta ko yan o le ma lo si number 23 ko de number 24 ki traffic mu number 23 lo nlo o ti wa de number 19 boya traffic wa mu emi ya ma so fe pe pada jo ko si ton fe si o pada ja de traffic ti mu wa lonjo mi ori nta ko e lowo lowo niyan elede en bo eja to koko lo yera e wo na tori pe ogun to n ba eja o kojo ogun Biafra lo ogun to n ba eja elomi o mo ise elomi ologo nla ni ogun yen lo ma mu e debi pupe igba to ba ti de odo olo ba ti ku de ko dodo olo ore e logun yen ma de igba en lo ba be si ni iwo ni wa wa gbe ewo wa wa bere si ni ma wu wa ti o ye ko wu nkan to ye ke so to be no bi pe sorry I'm very sorry go your own wa wa mu kokoko wa wa ma lu agidi mo ni were go ma je ko mo ko mo loke ni mi ma je ko mo pe mo se kini kan iro iwo ko ogun lo nja e iwo ko ogun lo nja e iwo kan to ba sele to wa pada ma joko pe sori mi pe sa saye le mi debi ni ko se ko saye nle elede ti koyin si eni elede ti koyin si e iwo to ni ko bo eleda e with ordinary 15,000 abi 20,000 naira to ni rona pa jare ma da won lohun to lo si club ni role to na 50,000 da nube sori e o ma ba eja se eleda e o ti gba bode sori o ti ba eja already se awon to ni le aye won ti won ti fele de elede o ti ko ti ma gba bode fun e gbogbo awon kan bayi mo fe ke je ka mo wi pe ona ti ori gba ba yan ja o po ki won ba fe se ogun si e to fe ba ti e je to ta ba fe mu e won ma koko bere lowo ori e ti won ba de fe saajo fun e ko da fun e won ma tun koko bere lowo ori e ki emi to saajo fun yan mo ma koko bere eleda lapaja omo lapaja e ta ba se bayi fun so ma sise lara e kini iseda lapaja omo lapaja gba ti re a fi de ti ayo a fi de ti duna a fi de ti ju a fi bijo tayo a fi bayo gbogbo e la ma bere bawo lo se wa ni bo eleda e bawo lo se wa ni fun eleda e ni jati mo bawo ni eleda e lo se wa ni wo pe kini iseda mi fe opolopo anirona npa kina ti en se kini kan kini kan iro ni e ma wo ru eni ba nso be e ma wo igbeyin won e ma wo bi aye won fun ra won se nri opolopo ogun lo nja eda to je pe afowo fa ara e ni ori bibo je ohun to se pataki ti ko se fowo ro seyin rara ti won ba ni ko lo bo ori tete sa ere ko lo fele da e ni ja ti mu ti won ba ni ko lo bo eleda e tete gbiyanju lo fun eleda e ni je ni mu nitori pe ori eni ni gbe ni nigba tori ngbe ni kilo risa nwo looto legungun gbe ni looto lorisa ngbe ni sugbon ti ori o ba ti gbe eyan
asomba nsa ni gbogbo nta nse ti eleda o ba ti gbe eyan atomba nsa ni gbogbo to ku idi ti a se so wupe ki oni kaluku bo eleda mo ni opolopo to je wupe lai ti e so fun gbogbo bo eleda ko le se ko ma bo eleda o kere ju laarin osu meta. Yes, nítorí wọn lórí ní gbé ni kí lò ìṣà ń wò wọn ní orí ọba kan kì í gbé èèyàn orí ẹni ní gbé ni orí mi gbé mi ṣẹdá mi gbé mi orí mi gbé mi láàrin olówó láàrin ọlọ́lá láàrin ọlọ́rọ̀ orí mi gbé mi má jẹ́ ń kú tògótògó ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo ló jẹ́ pé ìgbà tó bá ti kú tán lẹ́sẹ̀ máa gbọ́ pé à ṣé ẹ̀mọ ọmọ yẹn ni is one of the best and the best in Nigeria. O le je pe won ti so fun iya ati baba e pe bo eleda fun lagbajo omo eyi o ko ma ba ku togo togo o sugbon won ni gbo won ma ni ro ni mi ni gbagbo nbe mi ni gbagbo nbe ko si kankan nigba to ba wa sele tan a se wa di oju riro a se wa di nba mo nba ti e ti se mo wa se tan wa di apon mo mi lowo. Wọ́n léyìn ò ní bọ́gí bọ̀ pẹ̀ kí gbarún mọlẹ̀ kó má gbé ni. Gbogbo ẹ̀yìn tí ẹ̀ ń wò mí gbàwó lẹ́bọ orí yín gbẹ̀yìn. Ẹ mélòó náà ti jíṣẹ́ fún yín pẹ́ lọ́bọ ẹlẹ́dàá yín. Ewo lẹ ti ṣe ń bẹ̀. Gbogbo ìgbà tán ní kẹ bọ ẹlẹ́dàá kí lẹ̀ ń ṣe. Orí bíbọ jẹ́ ohun tó ṣe pàtàkì. Tó wúlò láwùjọ orí búbọ ó jẹ́ ohun tó ṣe pàtàkì kí èèyàn tó gbé ìgbésẹ̀ bóyá o fẹ́ ṣiṣẹ́ kan àbí o fẹ́ jẹ oyè ìlú àbí o fẹ́ lọ́kọ àbí o fẹ́ láya o gbọ́dọ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ orí. Orí mi ò kí ni màá ṣe ìṣẹ̀dá mi kí ni mo fẹ́ ṣe tí màá fi dẹni ọlọ́lá tí màá fi dẹni ọlọ́rọ̀ iṣẹ́ tí ẹ̀ ń ṣe iṣẹ́ tí wọ́n ń ṣe tẹ́bi ń pa ẹ́ tó rí jẹ tó rí mu nídìí ẹ̀ yẹn ẹnìkan mà ti ṣé ó mà ti kọ́lé mọ́lẹ̀ ẹnìkan mà ti ṣé ó mà ti rọkọ̀ mọ́kọ̀ ǹjẹ́ ìwọ bèrè lọ́wọ́ orí tiẹ̀ kó o tó bẹ̀rẹ̀ ǹjẹ́ ìwọ bèrè lọ́wọ́ orí kó o tó ṣe ìwọ ń lọ ilé ọkọ ṣé o bèrè lọ́wọ́ orí ẹ̀ kó o tó ń gbọ̀nà ilé ọkọ lọ ǹjẹ́ ẹ bèrè lọ́wọ́ orí gbogbo àwọn ọmọ tá a bí gbogbo àwọn ọmọ tá à ń kójọ ǹjẹ́ àwọn òbí ǹjẹ́ àti ṣàwọn ọmọ wa gan lọ́nà ǹjẹ́ àti ẹ̀ béèrè rí pé ẹjọ́ ẹ bá mi ṣàyẹ̀wò lórí àwọn ọmọ mi ẹjọ́ ẹ bá mi béèrè kí ni ìṣẹ̀dá ọmọ mi lágbájá ọmọ lágbájá kí ni ìṣẹ̀dá ẹ fẹ́ kí lẹ ẹlẹ́dá ẹ fẹ́ tọ́nà ẹ fi là tá a fi lálùyọ. Ẹlòmíì akàwé first class ló máa bá jáde kò ní ríṣẹ́ ìṣẹ̀dá ọmọ yìí ní nǹkan kan tó ń béèrè ǹjẹ́ àwa òbí ti fún ẹ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ lóbi tó máa jà fún yín ẹ̀yin fúnra yín ẹ jà fúnra yín. Kí ni ẹlẹ́ẹ̀dá ẹ̀ ń fẹ́ tó ò tí ì fún tílé ayé ò tí ì fi rójú fún ẹ? Kí ni ẹlẹ́ẹ̀dá ẹ̀ fẹ́ tí ò tí ì fún tí ọ̀nà ẹ̀ ò tí ì fi ráyè? Kí ni ìṣẹ̀dá ẹ̀ fẹ́ tó ò fún tí ìgbéyàwó ẹ̀ ò tí ì fi ládùn nínú? Kí ló rí ẹ fẹ́ tí ò tí ì fún tílé ayé ò tí ì fi rọrùn fún ẹ láti gbé? Wọ́n ní orí ẹni ní gbé ni orí ọba kan kì í gbé èèyàn. Tí ọba fẹ́ dáde wá ní kó lọ bọ orí tí joyè bá fẹ́ joyè wá ní kó lọ bọ orí tí ẹrú gangan bá gboku àwòlọ wá ní kó lọ bọ ẹlẹ́dàá ẹ̀ nítorí orí tó dá ọba òun ló dá ẹrú orí tó dá ìjòyè òun ló dá ìwọ̀fà orí tó dá ẹrú tó kọ ẹrú òun ló dá ọba sílé aládé. Orí mi gbèmí ìṣẹ̀dá mi gbèmí orí mi má gbàbọ̀dẹ̀ lọ́wọ́ ọjọ́ lọ́wọ́ àjẹ́ lọ́wọ́ ẹlẹ́bọ lóògùn ayé ìṣẹ̀dá mi ò má ṣe gbabi lẹ́yìn fún mi orí mi làlùyọ orí mi gbèmí débire. Ẹ ti wà nílùú òyìnbó látọgbọ̀n ọdún ẹ̀rọ náà àbáyọ ẹ ríwé ìgbélùgbà ẹlòmíì gan ò níṣẹ́ tó wù ṣe ǹjẹ́ ẹ ti béèrè lọ́wọ́ orí ṣẹbí ìlú tí wọ́n wà tí wọ́n ní kò rọgbọ yẹn lẹlòmíì wà ló ti kọ́lé mọ́lé ló ti rọkọ̀ mọ́kọ̀ tó ti ń ṣe ohun rere tí ẹ ṣe wá jẹ́
Ǹjẹ́ ìwọ ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹlẹ́dàá? Wọ́n ní tí òòṣà bá ń gbé ni, tí orí ò bá gbé ni, asán bá ń sá ni. Tó o bá fi mílíọ̀nù ṣoògùn, tí ẹlẹ́dàá ò bá ti rọ̀ mọ́, asán bá ń sá ni. Ǹjẹ́ ìwọ bèrè lọ́wọ́ ìṣẹ̀dá ẹ̀ kí ló máa ṣe tó máa fi là, tí rí a fi dé? Taofeek Lasis, mo ṣì ń bọ̀ ńbẹ̀. Mo sọ fún yín pé mo ráyè lénìí mi ìkánjú. Mo ṣì máa sọ̀rọ̀, kí ni àǹfààní tó wà nínú ká borí? Mo ṣì ń bọ̀ lórí bí a ṣe lè borí. Please, don't be hurry, just go along with me. Please, as you are coming online, share the video. Share this video, don't be selfish. Don't be selfish. Ọ̀pọ̀lọpọ̀ ti ń sá eré láti ọgbọ̀n ọdún, kò rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ti ń sá eré láti ogún ọdún, kò rí ọ̀nà àbáyọ. Nítorí wípé ẹlẹ́dàá ẹ̀ ń bínú sí. Ẹlẹ́dàá ẹ̀ ti gbàbọ̀dè fún. Ṣùgbọ́n nígbà tí ọ̀rẹ́ ni sọ fún. Ṣùgbọ́n nígbà tó sọ fún gan tí ìtumọ̀ ẹ̀ ò yé. Kò lè mọ bó ṣe máa ṣe. That is why I said I want to do this program last week. One or two things, I was so busy that I couldn't make it up. That is why I said I will repeat the program today. Because I have many people that are waiting for me on my DM for this program. Ẹ jẹ́ ká béèrè kí lẹ́lẹ́dàá wa fẹ́. Ká fún ìṣẹ̀dá wa ní ohun tó fẹ́. Nítorí pé orí ẹni ní gbé ni orí ọba kan kì í gbé ènìyàn. Arákùnrin kan wà nígbà kan. Civil servant lásán ni. Kò tí ẹ ro bóyá òun lè jẹ oyè. Kò ń ṣàrí ọwọ́ ọ̀tún mú lọ sí ẹnu. Kí ebi má pa òun àtàyà àtọmọ ló ń bá kiri. Ó bá fi ọkàn kún èjì, ó gbòkò àwò wá. Wọ́n wá sọ fún wípé arákùnrin, ohun tó yẹ kó fi rosùn ló máa fi ń ra idẹ. Àti jẹ àti mú ni wọ́n lé. Ààyè ńlá kan wà lọ́ọ̀kan tó ń dúró dìé. Ṣùgbọ́n bí ààyè ń ṣe wà ńlẹ̀ tó, ẹlẹ́dàá ẹnìkan ló lè gbé ẹ débẹ̀. Lọ bọ orí ẹ. Wọ́n ní kíni kò fi borí. Wọ́n dárúkọ tó máa fi borí fún ẹ̀rọ Ọlọ́run bá. Ó lóun òṣìṣẹ́ ìjọba. Ibo lòun ti fẹ́ rówó ra ẹni látòun máa fi borí. Níbo lòun ti fẹ́ rí? Wọ́n ní tẹ́lẹ̀dàá gbà nìyẹn, nítorí wípé ẹlẹ́dàá ẹ̀ nìkan ló lè ṣokùnfà àti dé ààyè tá ń wò lọ́ọ̀kan ẹ̀. Ó bá ló dá. Ó lóun ti gbọ́ òun ti gbà. Ó padà lọlé pẹ̀lú ìrònú. Ó pe aya ìsọ́dọ̀, ó ní aya mi. Ó ń bá ìlójú mi máa rí lénìí. Ibo la ti fẹ́ rí? Èmi ò máa dáláwọ̀ yẹn lóhùn o. Mo kàn sọ pé mo ti gbọ́ nítorí pé mo mọ̀ pé kò lè ṣeé ṣe. Ìyàwó ẹ ní ara ọkọ mi, kí ló dé? Má sọ bẹ́ẹ̀. Má sọ pé kò lè ṣeé ṣe. Ohun tí kò ṣeé ṣe, Ọlọ́run ò tí ì dá nǹkan kan tí kò ní ṣeé ṣe. Ìyàwó ní gbogbo ọ̀nà tó bá gbà la máa fi kún. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin dádì wa tẹ́ ń wò mí lé, ẹ̀ ní gbé gungun elégungun. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi wà, òun gangan lè ṣù lọ́rùn ọkọ ẹ̀ o. Òun gangan lè ṣù lẹ́yìn ọkọ ẹ̀ tó máa ba ti ọkọ ẹ̀ jẹ́. Tó bá jẹ́ obìnrin mi ní a sọ pé kíni má dáhùn. Wo àti ìjẹun ilé wọn ní kò lọ ra kíní kò fi bọ. Wo ń kúrò lórí ẹ̀ kò sọ̀rọ̀ mbẹ̀. Dádì wa kí lẹ mú bọ̀ kí la fẹ́ jẹ. Ti fún lọ̀rọ̀ lóbìnrin mi. Ohun tó máa jẹ lẹ́ni ló mọ̀ kò rántí ohun tó fẹ́ jẹ lọ́la. Ká ṣáà ti jẹ lóbìnrin mi mọ̀. Obìnrin wọn wọ àwọ̀ ẹ̀ sí ní ronú. Ọ̀nà wo ni mo fẹ́ gbà? Báwo la ṣe fẹ́ ṣe? Kódà ọkọ gan tó lọlé aláwo gan kò rò mọ́. Ṣùgbọ́n ìyàwó ò sùn. Ìyàwó ò sinmi. Dádì wa a gbọ́dọ̀ ṣe kinní. Mi mọ ẹyin lẹ́ lọ́bẹ̀ mi débẹ̀ o. Ṣùgbọ́n
okan mi so fun mi wu pe je ka se obirin bo si gboro lo wa owo atoko ati yawo won bo apapo won re la eni la won fi bori won se aye gbo gbogbo awon alawo won pe sibe won ba won bori won bo ibi ton tin bori ni won tun ti gbe fasile ifa yen tun so wu pe e de arakunrin yen fifila de lori e bori oba fun won tun oke egbe aga wa won tun fifila de lori won tun bori oba fun o kan ya okunrin yen lenu pe owo sade mi lo njare mi te po na ti jo na ti mu temi ni mo ba kiri sugbon sa duro o sa fi gbagbo se pelu iyawo e o ma bori o lole ni jo keta o pe alawo o ni mo la ala kan ala yen o ye mi won ni ru alawo ni o ro ala yi fun alawo yi won ni ko lo ra nkan bayi ra nkan bayi ra nkan bayi lo se bayi ninu yara e pelu iwowo omo lu abi lo fun oni bara lo se bayi lo se bayi lo se bayi o de lo se be ko ko gbo riru ebo ko ma ru ko woju orun yanyan bi eni ti oni ku o gbo riru ebo ru o gbo riru etutu o ma da o se mo se ni ko se ijo to se sara eyan ijo keta e ni won pe ni ilu ya ni won gbo local news ninu news ninu phone e lo gbo wu pe oba ilu iya ohun waja ko kuku si to kan pa ti o wa lati le oba se bi ilu iya e ni ko kan leyin ijo keje ni won pe pe ko wa si ilu won iya e ni ko wale o so fun iya won pe ko sowo moto lowo ohun ohun manage iya e ni sa wa yoju si mi iyawo e ni a e je a lo a kuku mo to se mama e je a lo oko ni a le rowo moto awa mejeji jake mi lo iyawo tun lo wa owo o mo se so pe baba mi gbogbo eyin oju te nwo bi e ni gbegun gbele gungun iya ti yin bayi leledumare ati yo obirin ti yin fun yin on tu wowo ma yi lo ilu won nipa to de ilu iya e iya e ni ko tele o de bi kan on lo le awon ijoye ilu on getting there a se pe won ma rotate oba ni ilu yen ni ile oba ni iya e ti wa family iya e ni oba wa kan won wa ni kan lo mo mo okunrin wa ko si omo okunrin kankan to ku ju arakunrin ta nwo yin oba debe won ba ni arakunrin iwo lo ba kan o ni oba oba kini o ni mo nbo bo si egbe ki lo se o sare pe alawo e hello ma won te so fun mi yen o ti sele mama won te so fun mi won pe mi sinsin ni ma joba mo si so fun won pe mi o je o ni agbedo pada so fun won pe wa je ti o si kankan to ma se nitori pe iseda e o ti fun ni je ati mu iseda e de ti pese aye yen sile fun e aromodo mo e o se eru mo nitori pe o bo eleda e aromodo mo e o jiya mo nitori pe o bo eleda e nitori pe o ti fun iseda e ni je ati mu iseda e ti lo pese aye fun iwo ati ran e o ba pada lojo ko o ni mo ti gbo ma mo ti gbo sa ko si wahala mo fara mo nigba to dede to so fun yawo e bi ere na pe arakunrin ti mo so yi ti lo odun merin lori oye bayi o si wa lori ile agbaye isin ti won ba n wo eto yi lowo arakunrin ti mo so ya mo ati mo o wa lori oye bi mo se n so yi o ti lo odun merin ni ori oye itan igbesi aye e itan idile e ti yato nitori pe kini nitori pe o gbo riru ebo oru ko pawo leke ko po fele ko po pele lo le ko woju orun yanyan bi eni ti oni ku mo gbogbo eyin te n wo mi
se won ti so fun yin ke lo bo eleda yin ori re wo lo duro de e to je pe eleda e lo si da e duro aye wo le eleda e ti pese sile sugbon to bo eleda de bi po ma de be ki lo le towo e o to to le bo eleda e to le bere lowo ise da e kini ma se tono mi a fi la kini ma se ti da fi de tijo a fi bijo tayo a fi bayo ti gbogbo nkan fi lo bo se ye ko lo kina won to ye ko se to se gbianju ko bo eleda e. Let's take a break for 5 minutes, then we will continue about kini anfani to wa ninu ori bibo ati bawo gangan la se le bo eleda wa bawo la se le mo nti ori wa nfe. That is where we are going soon. Join me as you are coming online. Share this video. Share the video. We are talking about Ibori. Kilele da efe. Ibori agbe. Bigbogbo saye ba gbe ni. Tori o ba gbe ni ara mi o wa san ba sani. Bigbogbo saye ba la ni. Tori o ba la ni ara mi o wa san ba sani. Oda ki won sai ku e ni. Tori o ba se be ara mi o wa san ba sani. Amuni wa ye mo se gbagbe ni. Ori ni o ipa ori apesi ori ni afobi to aya ni afobi to ori ni simi dedile ori ekun le ku bi lagbo ori eja le ja fi labu teni oba lo laye lowo ori eni o teni oba ni re gbogbo lowo Ibaori agbere a tete ni a tete gbe ni jawo risha bi gbogbo risha ye ba gbe ni tori o ba gbe ni ara mi o wa so ba sani bi gbogbo risha ye ba la ni tori o ba la ni ara mi o wa so ba sani oda ki won sai ku e ni. Tori o ba se be ara mi o wa so ba sani. Amuni wa ye mo se gbagbe ni. Ori ni o. Ipa ori apesi. Ori ni afo mi to aya ni afo mi to. Ori ni se mi debi re. Ori ekun le ku fi lagbo. Ori eja le ja fi labu. Teni oba lo laye. Lowo ori eni o teni oba ni re gbogbo lowo ori eni o teni oba se da keji lowo ori eni o ori mi ma de se da keji ni re ni mo fe so ni re ni mo fe se ni re ni mo fe se ori mi ma se da keji ni re ni mo fe se Thank you.
I want
My sister and my friend, my everybody. Mo ti je ka mo anfani to wa ninu ori bibo. Ati je ka mo bi ori bibo se important to. Sugbon bawo la se nbori. That is where I'm going now. Bawo la se nbori. Ti won ba ni ko lo bori bawo lo se le bo. Ni ke eyan bori bawo lo se le bo eleda e bere lowo eni to ni ko lo bori kini iseda mi gba ki lori mi fe ti won ba ni ke eyan lo bori won sese bere lowo iseda yen wo iseda lagbaja omo lagbaja ki lo ma gba taye lagbaja omo lagbaja ma fi ni lari o dan bayi ni mo fe n bayi ni mo fe won wa fun sugbon mo fe fi akiyesi wa si nkan kan pe ori mi gbeja losu to koja komi peja lori e ma gba next to ba fe bo o ori mi gba eran lote yi komi pe eran lo ma gba next to ba fe tubo o ntori e ba gba da moment yen lo ma fun unti ori e ba gba ada moment yen lo ma fun eleda lagbaja omo lagbaja ki lo fe ti aye lagbaja omo lagbaja ma fi ni lari ti jo a fi bijo tona a fi bi tayo a fi bayo fun o da o mo fe mbai mo fe mbai mo fe mbai ko wa mi pe elomi fun ara e ma ni problem elomi ja lamoju ha yeye iro ni eja ni mo fi bori mi ni last time eja na ni ma mo ma lo bo fe ja bori last time o mi pe eja lo ma fi bori lote yi o awon asise mi tun wa wa ni di ori bibo yi o ti eyan o ba wo ko laju sile ko wo ibi to ti ma bori ewu tu wa nbe o e bere pe lona wo ori to bere eja te lo fun leran e ti gberule lori e ti gberule lori koni gba a ma sise odi ni ori to bere etu te lo fun leja e ti koba ise kise lo ma se e gbodo mo ti ori yen fe at that time oun le ma fun ko se pe ki ori ko je igbin ori mi igbin igbin lasan lo need kon fi pero fun oun kon fi bo oun sugbon won lo gberu le lori won gberan le lori won gbetu le lori won gbe nkan mi le lori won ko fi bo ni e ti gberu le agboro se o ti seda wa fe at that time to fe ti won ba ni ke lo bori ewa eni to ni opolo to ni mimo ti eledumare gbese iran ewa won lo kini won ni bori kini ki fi bori ki le leda mi gba won ba e beerun te leda e gba
eleda lagbaja mo lagbaja bayi lo ma se nkan bayi lo ma gba won fun eleda e ijo aba biju ayo abayo elomi ani mo ti e bori gan mi ri nkan kan ki lo de se o tele da e bere lo fun e se o ti se da e fe lo fun e gbodo mo ti eleda yin fe ati asiko to fe e gbodo mo tele da yin fe ati asiko to fe eleda lagbaja e ki lo fe nkan bayi lo fe won fun jo aba bijo ayo abayo ri ade ri ade ri a to wa lenu gbogbo ju te nwo mi e lo gbeyanju e lo bo eleda yin. Learn how what your creator wants. Mo ti eleda e fe mo asiko to fe mo ti se da e gba elomi akade dede le alawo ani e gba e mo fe sosole e gba e ba mi sosole se eleda e fe elomi akade dede alawo ani e wo ma e wo oja ti mo nta yen mi nta awure oja ni ke ba mi se eleda e ro mo show mo boya eleda e gangan lo ti customer danu fun e tori pe iwo gan o toju eleda e e gbiyanju e wadi ara yin e ma joko tetere e ma joko tetere e ma je ko digba to ba je mo to pe ya se pipa kan le mi ati lagboja bere se pipa kan le mi lagboja se won mo bi ti lagboja sa pamo si se lagboja so fun e ngba to nlo se bere lowo ori ke to ririn ajo se le da yin ni ke lo mo ro yin mo be yin gbogbo eyin oju te nwo mi e ni wowo ti e ni wo lati to ba ni ke bo eleda yin e tete sare tete tete e lo fe eleda yin ni ja ti mo anfani to wa ninu ori bibo po koni je ke eleda wa gba bode koni je ko wa aye mu wa koni je ko wa ta mu wa ori a ma ko wa yo saaju ibi ori a ma lana ire fun wa anfani to wa ninu keyan bori o po ewu to de wa ninu keyan ma bori e o po na jantulere. Try to appease your creator. What does your creator want from you? Appease your head. What does your head want from you? You have been hustling, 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 hustling all this while. Even those people that does not hustle like you, they are eating more than you. Ẹni tí ò ṣe tó yín oúnjẹ jù yín lọ báwo ló ṣe jẹ́ ǹjẹ́ ẹ ti bèrè lọ́wọ́ orí. Try to appease your head. What does your head want from you? That place you are, does your head accept the place? Ṣé eleda e gbé ibi tó wà? Ṣé ààyè ló wà? Ṣé mo ń ṣàyè aláàyè ló wà? Gbìyànjú kẹ mọ gbogbo eléyìí. When you know this, the problem you have solved half of the problem. As I always say, pé ẹni tó bá ń gbìyànjú, ìgbìyànjú lórí ayé ó ṣe pàtàkì. Bá eleda e ní gbólóhùn. Kí ni eleda e fẹ́? Tí gbogbo òrìṣà ayé bá ń gbé ni tí eléda ò bá gbé ni asán bá ń sá ni sórí wà lẹ́yìn yìí ṣá ṣẹlẹ̀dá dúró ti ẹ̀ mo rọ̀ yín mo bẹ̀ yín go and appease your creator. Give your creator what he wants from you. Give your head what he wants from you. Ẹ̀bọ̀ ẹlẹ́da yín ẹ̀bọ̀ ẹlẹ́da yín ẹ̀fẹ́ ẹlẹ́da yín níjẹ́ àti mo nígbà tó rí ń gbé ni kí ló òrìṣà ń wò. Adéyẹmọ Yetunde, báwo ni a ṣe máa mọ̀ tó bá tó àsìkò àti bọ̀rí? Yes, ìgbà wo lẹ bọ̀rí last? Kí làwọn èèwọ̀ tí wọ́n kà fún yín mi tẹ́ ti bọ̀rí? Kí lohun tó yẹ kẹ́ ẹ ṣe? Kí lohun tí ò yẹ kẹ́ ẹ ṣe? What are the things you supposed to know about your creator, about your head? Ǹjẹ́ ìwọ mọ èèwọ̀ ẹlẹ́dà ẹ̀ gan? Ǹjẹ́ ìwọ mọ irú ẹlẹ́dà tó gbé sórí? Ǹjẹ́ ìwọ mọ èèwọ̀ ẹ̀gbà tó ò bọ̀rí ò lè mọ́? Bo eleda e fo eleda e ni je ati mu ki eleda e le wonu aye lo ko le lo pese je ati mu ko pese aye nla aye rorun ko pese e sile fun yin.
ati gbohun emi osun bu kola leni eti te fi gbo mi oni ti oju te fi wo mi oni fo mo ro eni kankan wa e je ka ma bori wa lore kore o kere ju lekan losu meta ogbodo bo eleda e ogbodo mu teleda e fe ogbodo mu ti se da e bere. For all of you that have been asking for my number and my address is at Abule Egba, Lagos State, but I'm in Abuja now. I'm going back to Lagos tomorrow. Abuja ni mo wa bayi. Mo ma pada si Eko ni Ola. Mo wa ni Abuja at present. Abule Egba ni mo gbe ni ilu Eko. My number is 080-23-08-8391. Once again, my number is 080-23-08-8391 Once again, 090-9870-56 I will write my number on my page. Yes, thank you, Royal Adonia Day. Let me write the number there. That's my number. 0023-08-8391 Call me anytime. If you call me, if I don't pick or if my girl pick, go to my WhatsApp. I use these two numbers on WhatsApp. Go to my WhatsApp. Drop your message there. Only pray, but I will surely reply you. If you call me, if I don't pick, I might have been busy then. Go to my page and go to my WhatsApp. Drop the message there. Thank you very much for watching me. I love you guys all and I want the best for you guys all. Please learn to appreciate your head. For all of you that have been there, me, you can worry, you can tomorrow, but I've do the topic today now. Share the video, let others see. Save the video, be listening to it. Yes, that is my two number. Thank you very much. Raji Mutiat. Save my number on your WhatsApp. DM me, message me. Tell me your problem there and I will surely reply you. My number again is there, is on my page and I will write it after this program. Please share this program and learn how to appease your head. Ebori ori eni ni gbe ni. Ori oba kan ki gbe yin. Please share my video. As you are coming online, share this video. Please share my video. Share my video. As you are coming online, if you say if there is, if, share this video. To ba je pe any bloggers kan ni be yen to nbuyan, e ma le share it. I'm not abusing. I'm giving an educative program that we have value to your life. Share the video. Share it. Share it. Share it. Share the video. Thank you very much. I love you guys. For all my customers in Abuja, I say thank you very much for your time, for the love you show me, for this time I spent in Abuja. I thank everybody. Thank you, thank you, thank you. Thank you very much. You are coming online. Thank you very much. Hey, engineer, I think you appreciate. Thank you. Thank you for sharing. Share it, share it. All of you that always share bloggers, share this one too. Share it, share it. Share it.